Jami Falilat. Ṣéwù Ọ̀nàlápọ̀. Ẹ̀yin tó bá gbó kan yẹn dákẹ́jà máa jáde ká máa gbà ká máa gbà. Káfí máa gbó àárín yín lọ ni kò ṣeé ṣe fún wa láti máa wà àárín yín. Kò ní bẹ́ẹ̀ hàn àwọn òsínú prógámù òun. Ẹ jọ oya àwọn márùn-ún tẹ pé ẹ tó bá gbé láwọn Jami Barakat. Jami Ismail fi wọ́n lẹ̀ jẹ́ kí wọ́n handle má ṣe handle má máa ń ta. Abdulrahim Hafsat. ẹ jọ. Wọ́n mọ̀ ṣe ṣe wọ́n lẹ̀. Salamat Suleiman. Wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ. Ẹ jẹ́ kan. Ok ẹ mélòó náà yìí. Ẹ dúró báyìí mọ̀ wọ́n yìí. Àti mo ti bá yín ṣètò yìí Hafsat báyìí. Asis. Alimat Asis. Muhammad Silifat. Ok. Muhammad Abdulrahman Rashidat. Márùn-ún náà pè. Ẹ jọ. Mo máa tẹ ọmọlẹ̀ ni. Tó bá ti tẹ ọmọlẹ̀ ọmọ màmá ni. Mo máa tẹ ọmọlẹ̀ ni. Tó bá ti tẹ ọmọlẹ̀ ọmọ Ẹ dákun. Muhammad Shahadat. Ẹ dákun. Bàbá fọwọ́ bàbá kan. Ẹ jọ. Isa Fatia. Ibrahim Kudirat. Sahabaddin Mukayat. Ẹ dákun ọ̀gá amúlé máìjà ẹ bá lé àwọn ọmọ yìí sẹ́yìn. Ẹ dákun. Musa Simbiat. Musa. Ìyá Ayọ̀ká náà ẹ dákun bá fún wọn ní ìyá Ayọ̀ká ní ojú fún Musa Kẹ̀rí. ẹyà ẹ bá fún àwọn ọmọ tó wà nígbà. Mahmoud Alimat. Mariam Solu. Mariam Sọ́ọ̀lù. Muhyiddin Fatima. Mariam Sọ́ọ̀lù kò wá. Alhaja Hafsat Lawal. Mahmoud Alima ò sí lára àtìkè. Alhaja Hafsat Lawal. Ẹ ló ń pọ̀ nígbà fún yẹn wá. Ó kìí fún wa. Zainab Lawal. Ìyá Ijú. Ibrahim Nabisat. Ẹ jọ̀ọ́ ó kàn án tí ń rọ̀ ẹ bá mi gbé fún bàbá mi.